ọmọ Olúgbàgbé ọmọ Bàyámù ikú tí jágbé mọ́ ni kó tó pa ni kábíyèsí olórí gbogbo ilẹ̀ pátápátá bàbá yín bá Oòduà ṣe ẹni bá sọ̀rọ̀ Olúgbọ́n nílẹ̀ Yorùbá tí ó bá dáko tí ó bá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí ó bá dáko Olúgbọ́n ọmọ àlè ni olóyè Sunday Igboho ló ní sọ bẹ́ẹ̀. agbára Ọlọ́run ọmọ ògo ni Sunday Igboho ọmọ ńlá olú ọmọ ni mo ti sọ fún kó ṣáà máa ṣe jẹ́jẹ́ lágbára Ọlọ́run gbogbo nǹkan tó ń fẹ́ Ọlọ́run á fi fún ní ìlọ́po Ọlọ́run á fi fún tọ́lọ́run bá ti mọ àníyàn ènìyàn Ọlọ́run mọ àníyàn ẹ̀ pé kí ilẹ̀ Yorùbá kó ní ààbò ní nǹkan tó ń wá lágbára Ọlọ́run tọ́lọ́run dẹ̀ ti mọ àníyàn yẹn Olúwa tẹ́wọ́ gbà á ó máa gùn lẹ́mìí àríbá ti ṣe arọ́nà gbégbà kò ní rí dààmú ayé kò ní rí wàhálà ayé gbogbo làálàá tó ń lọ lókè sódò tó ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá kò ní já sásán ṣùgbọ́n kó tẹ̀ jẹ́jẹ́ mo ti sọ fún un láàrin àwọn lọ́balọ́ba kó tẹ̀ jẹ́jẹ́ ọlá wà pẹ̀lú ẹ̀. God bless you. Happy birthday Sunday Igboho.